wọ́n ti ń lé Fúlàní kó Imosan o. Fúlàní ló ń lé kó Imosan yìí o. Fúlàní ló ń lé kúrò Imosan yìí o. Wọ́n ti fòrò lé wọn lóru o. Bàbá ètò Fúlàní ní Imosan o. Àwọn ará Imosan ló ń lé Fúlàní lọ yìí o. Wọ́n lé wọn kó Imosan rèé o. Gbogbo àwọn ará Imosan ya jáde ni o. Ọbalẹ́ndé gan pọ̀ Ọbalẹ́ndé ni. Wèrè Samuel ìwọ náà pẹ̀lú àbí. Samuel ẹ̀yin náà bá wọn lé wọn fóònù. Èmi jẹ́ ìgbọ́ sí i ni o. Látòru ni. Olórí Fúlàní fún yìí. 2 o'clock òru. Sọ́wọ́n tó lépo lẹ́pẹ̀ lè mi.